torí ẹ kò kíè sára ọmọ èèyàn ṣe sọra lẹfẹ ọmọ èèyàn kò ṣe gbàgbọ èèyàn mélòó gan ni àwọn èèyàn náà tí wọn ń dásà à ń bẹ pẹlú ẹ máa ń sọ àwà lẹyìn ẹ tó ṣe pé ńgbà tá a bá tu iṣu désàlẹ kòkò á gbà pé wọn wà pẹlú rẹ lóòótọ tó ṣe pé ńgbà tá a bá bojú wẹyìn a gbà pé ńgbà tí wọn ní kọ máa ń sọ àwà lẹyìn ẹ wọn ṣẹkù lẹyìn rẹ ọpọlọpọ munafiki lásán ni àwọn èèyàn lásán tó ṣe pé ọrọ ò ṣe gbé pamọ sí lọdọ àwọn èèyàn rádaràdá tó ṣe pé gbogbo ohun tí ọpọ pọ pẹlú wọn gan wọn sọ pọ pa àwọn pọ pẹlú ẹ nítorí pé ó purọ ńlọpọlọpọ wọn aláìlẹsìn ńlọpọlọpọ wọn aláìlámánà lọpọlọpọ wọn tí wọn mẹyìn ò sún wà nígbà tá a rẹ báwo ni ó ṣe wá rí nígbà tá a bá rẹ èèyàn ní gbogbo wa ìwọ ọmọ èèyàn ló ń gbọ̀n afẹ́ni tí ọlá ọba sàmì torí de eléyìí a gbọ́dọ̀ kíyè sára gbogbo nǹkan tó ṣe pé ọ̀rẹ́ rẹ tó bá mọ̀ nípa rẹ yóò padà lò ó láti fi ba orúkọ rẹ jẹ láti fi ya pátánì kí pátánì sí ọlá lọ́la nígbà tí ìrẹ́pọ̀ ọba sí má mọ́jẹ́ ọ̀hán sọ́rọ̀ rẹ lónìí o mọ́jẹ́ kọ́rọ̀ rẹ ọmọ ń pa rẹ lónìí nítorí pé ọ̀rẹ́ lónìí ọ̀tá ló máa ń jẹ́ lọ́la rẹ ló ṣe wá nínú hadith wípé ahbib habibaka hauna ma asa ayyakuna baghidaka yawman ma wa abghid baghidaka hawnan ma asa ayyakuna habibaka yawman ma kórira ẹni tó ń bínú níwọ̀n bá ẹni tó ń bínú lónìí ọ̀tá rẹ lónìí kórira rẹ bínú rẹ níwọ̀n bá ó lè do olólùfẹ́ rẹ lọ́la ó lè di olólùfẹ́ rẹ lọ́jọ́ kan tí fẹ́ràn ẹni tó fẹ́ràn níwọ̀n bá ó lè di ọ̀tá rẹ ẹni tó ṣe wípé yóò kórira rẹ lọ́la torí ẹ máa kíyè sára bẹ́ẹ̀ bá ti ń rìn lọ ẹ máa fura bẹ́ẹ̀ bá ti ń báyàn ṣe ẹ máa sọra lẹ̀ kò dáa rárá kápẹ́ nìkan láyé yìí yóò sọ pé ó mọ̀ ọ́ tán gbogbo nǹkan pa rẹ ló mọ̀ kọ̀dá nítorí pé tó bá mọ̀ ọ́ tán tó bá mọ gbogbo nǹkan pa rẹ yóò bá tiẹ̀ jẹ́ bóòlù ló ṣe fẹ́ mọ̀ ń pa mi gan bóòlù ló ṣe fẹ́ mọ gbogbo nǹkan pa mi ṣé dùndú lèmi àbọ̀ ń parọ́ ń tanra rẹ dànù ìrọ̀ ń parọ́ fúnrọ́ torí ẹ kíyè sára ẹ kíyè sára ọ̀rẹ́ wọlé wọ̀de ọ̀rẹ́ mátímátí ọ̀rẹ́ bóòrí wọn jẹ bóòrí wọn mú bọ́ọ̀bá ti rí wọn àlàáfíà kan sí fún ọ kíyè sára torí pé ó ti sọra lẹ́jù tó bá ti wá sọra lẹ́jù tásìrí rẹ bá ti hàn síwájú yóò máa retí ijọ́ tí àárín yóò dàrú nítorí pé ọ̀pọ̀lọpọ̀ wọn ọ̀rẹ́ gidi ò sí láyé má munafiki àwọn èèyàn burúkú àwọn olùjòjìjẹ sọ àwọn ni wọ́n pọ̀ jù kódà ń tí ṣe nǹkan àléébù yóò tún kápọ́n àléébù yóò tún fi máa bú ọ torí ẹ ìwọ lọ́wọ́ abira tiẹ̀ léèrè bó ni wọ́n rí téèyàn gidi ni wọ́n náà tó bá gbé ìwé ìgbésí ayé rẹ látijọ́ tó ti gbọ́n tó bá gbé wò báwo ló ṣe sí ọ̀rẹ́ tó dọ̀tà nínú ìgbésí ayé rẹ báwo ló ṣe sí kí lọ sọ nípa rẹ lẹ́yìn ìgbà tó dọ̀tà rẹ.